ìjẹ́ ẹnu gbọ́ mo jẹ́rí kí ló túkùn ó ta ètí. Àmọ́lá bó ní gbéralẹ̀ bó ní ṣó wá pa. Dáadáa ni. Bó ní léwé. Dáadáa ni. Ṣó wá sí. Wọ́n máa ń fún wa lásàmẹ́ǹtì kan. Ìrọ̀ àsàmẹ́ǹtì ó lára fún yín o. Wọ́n ní pé ká kọ òwú. Ó kí òwú. Èlé olówó dúró ọmọ ajífẹ́ pé ṣeré máa pọ́n lẹ́sẹ̀ bí alárí. Alárí pọ́n lẹ́sẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ló ọ̀lẹ. Ọmọ bó tó ń poro ọmọ yéye ó tó ń poro róró jọ ẹni fa ẹni fún máa wò tó ń poro ẹni wò máa fara rẹ lọ ṣubú ṣeré lálùlù tó ń poro mọ́ ọmọbìnrin mata ọ̀la mara ọ̀túnla mata mára ní ọjà mẹ́ni mata tán lé owó èrò tí ń ro wẹ́ sí parinda ṣòwò lẹ́hún rẹ lẹ́rìn wọn bírúkú wọn ń dárúkà èmi ò rè èèyàn tó búrẹ́wà nílé owó ṣe bí gbogbo wọn ló dára bí ẹ̀gbin owó ṣèkà bẹ́ẹ̀ wọn ò rọrùn àwọn mẹ́nu kúrò ń tó owó nílé ọmọ bàbá tí ń jẹ́ láládé níjọ́ ó mọ̀ pé láyé ọjọ́ wọn àná rí ogun Oníkòyí òun olówó dùrù wọn ò ní tán títí ayé ni wọn fi máa para wọn àmọ́rọ̀ tí ìdá kò sógun mọ́ kò sọ tẹ́mọ́ eré làkúkú bá bára wá ṣe ilé olówó dùrù ọmọ ajífẹ́ pé ṣeré máa pọ́n lẹ́sẹ̀ bí alárí ewúrẹ́ búrẹ́ wa odò wọn amúṣẹbọ àgùntàn búrẹ́ wa odò wọn amúṣẹbọ ṣé o mọ̀ pé bóbìnrin bá búrẹ́ wa ẹbọ ni wọ́n fi ń ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ òwú kì í ṣèkà wọn ń rọrùn àwọn mẹ́nu kúrò ní tòwú nílé ọmọ bàbá tí ń jẹ́ ládé níjọ ọmọ sunkún gbadé máa tẹ̀wọ́ gboyè máa tẹ̀wọ́ mẹ́wẹ̀ẹ́ wá gboyè nílé owú ọ̀kànlá kan tó pọ̀ wọ́n gbowó lọ́wọ́ owú gbẹ̀gẹ̀dẹ̀ ṣe bóun lálábẹ́ làwọn ọmọ ilé olówó dúró ọmọ tí fẹ́ pé ṣeré máa pọ́n lẹ́sẹ̀ bí alárí.